Gbogbo ènìyàn ṣe ti gbọ́ ÒpómúléróTV ti dé bí a ṣẹ̀ṣẹ̀ yọ. Sórí ilé-iṣẹ́ tẹlifíṣàn ìpínlẹ̀ Èkó LTV8 pẹ̀lú ọ̀kan òjọ̀kan ètò Yorùbá alárinrin. Àgbéyẹ̀wò fíìmù, oge ṣíṣe, eré ìdárayá, ìgbé ayé àwọn ènìyàn jàǹkàn-jàǹkàn, àwàdà àti ìròyìn ìṣẹ̀lẹ̀ lóríṣiríṣi láwùjọ. Ilẹ̀ káàárọ̀ oòjíire Yorùbá lórílẹ̀‐èdè wa àti káàkiri àgbáyé. Ẹ darapọ̀ mọ́ wa ní ọjọ́jọ́ Sátidé ní dédé aago 9 sí aago 10 ní àṣálẹ́ ní ilé-iṣẹ́ tẹlifíṣàn ìpínlẹ̀ Èkó Lagos Weekend Television ÒpómúléróTV. Gbogbo igi tẹ́lẹ̀gbẹ̀gbẹ̀ bá fọwọ́ bà dídùn ní dùn. Òpómúléró balẹ̀ bí ọ̀wàrà òjò. Fàjùbà kọ́ra bàtà tó tọ́lé aláyọ̀ òrò. Ẹ káàbọ̀ sórí àwọn bàǹkọ̀tù ètò ayé wa dùn gidi gan. Ètò ọ̀kan ọ̀jọ̀kan lórí amóhùnmáwòrán wa. Ẹ̀kọ́ àṣà ìṣaralóge ìdárayá o. Ìròyìn ìṣẹ̀lẹ̀ àgbọ̀túngbọ̀ láti ilẹ̀ Yorùbá lókè òkun. Ẹkún kalẹ̀ sáàgòlè Òpómúléró. Bàbá, màmá, bọ̀dá wa, sísá wa. Ẹ̀yin ọmọdé ilé, ẹkún ìkàlẹ̀ níbẹ̀ wọ̀n. Túndé Kèlání lóní káàkiri gbogbo yìí pé o. Ayé wa dùn gidi gan. ՕpómúléróTV lóní káàkiri gbogbo yìí o. Ayé wa aládùn àlóyìn gidi gan. Òpómúléró, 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 ՕpómúléróTV. Mo kí káàbọ̀ sórí ՕpómúléróTV. Bọ́láńlé Bámidélé lèmi ń jẹ́. Àmọ́ ká tó tẹ̀síwájú ní Mainframe Film and Media Institute MFMI Abẹ́òkúta ìgbaniwọlé ń lọ lọ́wọ́lọ́wọ́ fún ètò ẹ̀kọ́ Film School Basic tá à ń pè ní FSB tí í ṣe ètò ẹ̀kọ́ ọlọ́sẹ̀ mẹ́jọ 8 weeks program. Ẹni bá yára lògùn gbé o, limited space la ní, bẹ́ẹ̀ ni kò sì sí ojú ìṣáájú kan pẹ̀lú ètò ní gbogbo nǹkan. Tí ẹ bá fẹ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé ẹ lọ sí www.mainframeinstitute.com tàbí kẹ́ ẹ pè 081-8642-6752. Ní báyìí àsìkò ti tó fún àkójọpọ̀ ìròyìn láti àwọn ìpínlẹ̀ Yorùbá lábẹ́ àkóso Dawn Commission pẹ̀lú Tolúlọpẹ́ Ìbíkúnlé. Àmọ́ ṣá lẹ́yìn tí a gbọ́ ọ̀jọ̀gbọ́n Sophie Olúwọlé lórí What is Education in Nigeria lọ, ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ti pè wọ́n sì bẹ̀ wá pé ká tún gbé ètò yẹn wá lẹ́ẹ̀kan sí i. Òpómúléró, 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 ՕpómúléróTV. Àkójọpọ̀ ìròyìn láti àwọn ẹ̀ka ìpínlẹ̀ ìwọ̀ oòrùn. Gómìnà Ambode ti ṣètò ogún bílíọ̀nù náírà fún ẹ̀ka ètò ìlera. Gómìnà ìpínlẹ̀ Èkó Akínwùmí Ambode fi léde pé ìjọba òun ti ṣe ètò ogún bílíọ̀nù náírà láti ṣe àtúnṣe sí ètò ìlera àti ètò ẹ̀kọ́ ní ìpínlẹ̀ Èkó kí ọdún 2016 tó parí. Ambode sọ èyí nínú ìpàdé ìpele kejì ọdún tí ó wáyé ní Badagry
àwọn olùgbé Badagry àti àwọn ìlú tí ó súnmọ́ bẹ gómìnà lọ́wẹ̀ láti wá nǹkan ṣe sí ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná tí ó ti ń jẹ wọ́n níyà fún bíi ọdún 17 sẹ́yìn. Ìjọba àpapọ̀ ti ń gbèrò láti dá ilé-iṣẹ́ ìtọ́jú àrùn jẹjẹrẹ sí gbogbo ilé ẹ̀kọ́ gíga ní orílẹ̀-èdè Nàìjíríà láti dẹ́kun lílọ sí òkè òkun láti gba ìtọ́jú tí ó péye. Ìdí nìyí tí wọ́n fi ń bẹ̀bẹ̀ fún ìrànwọ́ láti ọwọ́ àjọ ìlera àgbáyé WHO àti àjọ akúnilọ́wọ́ ìdàgbàsókè. Ọ̀jọ̀gbọ́n Isaac Adéwọlé tí ó jẹ́ mínísítà fún ètò ìlera ni ó sọ èyí nígbà tí ó gba olùdarí agbègbè fún àjọ ìlera àgbáyé dókítà Matshidiso Rebecca ní àlejò. Ìjọba àpapọ̀ ti fi hàn dájú pé tí iṣẹ́ àtúnṣe ilé-iṣẹ́ Dangote bá máa parí, èyí tí iye rẹ̀ máa tó bílíọ̀nù $12 yóò ṣeé ṣe fún orílẹ̀-èdè Nàìjíríà láti rí tó bílíọ̀nù $2.5 láti ara pàṣípàrọ̀ owó ilẹ̀ òkèèrè ní ṣíṣe pàṣípàrọ̀ kíkó àwọn nǹkan tí wọ́n fàyọ lára epo ilẹ̀ wọlé kí wọ́n sì rí èrè tó tó mílíọ̀nù $5.5 lórí ọjà ìkólọ sí orílẹ̀-èdè mìíràn lọ́dún. Èyí tí ó túmọ̀ sí pé orílẹ̀-èdè yìí máa rí èrè owó tí ó lé ní bílíọ̀nù $13. Àkójọpọ̀ ìròyìn láti àwọn ẹ̀ka ìpínlẹ̀ ìwọ̀ oòrùn kò ní jù báyìí lọ fún sáà yìí. Ṣé ÒpómúléróTV. Èdè Yorùbá ó jẹ́ bí ìgbà téèyàn ń kọrin ni. Téèyàn bá sọ ọ̀rọ̀ kan ní Yorùbá tó yẹ pé dòrémí ni àbí dòmídò tó bá lọ sọ ní dòmídò nǹkan míì ló ń sọ. My problem is I don't know what your notion of education is in this country. What is education? From my experience, I think the Nigerian government education is the ability to read and write. But there's an assumption. To read and write in what language? I think the Nigerian answer is that read and write in English. So if you can read and write in English and cannot read and write in Yoruba, you are educated. But I think the fact is very plain. If you can read and write in English, yes. If you cannot read and write in Yoruba, you are an illiterate. I tell my professor friends, you are educated in English, but you are an illiterate. They will tell me, no, they are not illiterate. Then I give them a topic, and biro and paper, write me a whole page of Yoruba paper. He cannot do it, then he's not educated. So writing and reading may be relevant to education, but not necessarily. The Japanese who does not write and read in English, is he educated? The German who does not speak English, is he educated? So you have to know that education is not just about writing. You may write in the language, but your language is important. But let's go back to education. What is education? Education, from my little knowledge, is making a child grow through a process of learning. So she will acquire knowledge and wisdom. And what is that knowledge and wisdom supposed to make you do? To cope with the problems of life. It's not just to have a certificate. An educated person is somebody who has enough knowledge of technology, principles, and so on. Now, the person wants to educate you. What is he giving to you? The knowledge he or she has. School was a latecomer. Education is from parents to children, from society. Yorùbá wọ́n ní ojú mẹ́rin ló mọ́mọ wáyé, ẹgbẹ̀rún ojú ò tó tọ́. Education is to be given by everybody, not just your parents. And your parents will speak their language to you. I was reading a research in Kenya by white
woman. She studied black children and white children and came up with the conclusion that white children are more brilliant than black children. But unfortunately for her, she started by saying that before these two children go to school at the age of 6, the African child is more knowledgeable than the white. Where did that child get the knowledge from? The education the mother gave her. When you have a child, from the day you have your child, you are supposed to educate him. It's not in the school. Education does not start in the school. It starts from the home. So, a child that is born, you cannot leave him without anything until he becomes 6. He will be an idiot. But this lady who said that the black child was more brilliant than the white child, I have evidence for it. I was driving from Ibadan, stopped at a village, Ibafo. I wanted to buy a bottle of Coca-Cola. There was a very small girl there. And I asked her, I want a bottle of Coca, how much? She gave me a price higher than the normal price. So only ní kò ó ní kíni ó ní màá yọ owó ẹ̀ nínú ó ní kíni náà. That girl at last pé tí wọ́n bá fẹ́ tajà wàá fowó sí ẹnìyàn á nà. The opportunity to make more money from you. Mo lókè mo fún lówó mo ní kó lọ ṣe ìjẹ wa. Ó dọ̀nà ó ní ẹ̀jọ̀ mọ̀ ẹ̀ mọ̀ tí ì ṣe o. Kí ló dé? Ó ní tẹ́ ẹ bá ṣe tí mi ò bá ní ṣe ìjìn kan ó ní kàtàkàtà mọ̀ ṣẹlẹ̀. Mo wá dúró ó débẹ̀ kò rí ṣéǹjì. Ẹnìkan wá bọ̀ pé kí ló ṣe é? Ó ní ṣéǹjì ní ò pé. Ìyẹn ní owó agolo bíi mowó ó nígbà tí n bá dà á pọ̀ tán ló máa yanjú ẹ̀ nígbà tí n bá gbowó yẹn. I was forced to ask her. Mo ní kíláàsì olówó ó lóun ti bẹ̀rẹ̀ school. Ọmọ ọdún mélòó ni ọmọ ọdún 6. Gbogbo nǹkan tó ń bá mi sọ ó dẹ̀ ti kọ́ nílé. That is an educated child. But to test the white researcher in Kenya, to let her know that she made a conclusion. She said immediately the 2 children come to class, the child of the black will go down. Do you know why? Because the medium of education is English. So and I said, okay, let us put a white child and some white children and black children and teach them Yoruba. The boy will start getting 0. He doesn't know anything. The girl knows every word they say, but when I got to standard 1, I started to look for the English of a book, a table. I know that in my congregation. One of the tragedies of our Africa today is that when you put a child in the school, if that child starts school at 6, she has learned some things in her language. But she go to school, she has to start learning ABC. She will drop. Kò gbọ́ nǹkan tẹ́ ẹ sọ. The time she should be building on education, she will start learning English. I'm not saying that I said that you should not learn English. But if you allow her to continue. A boy gave me a story in the north. He came for UCO in the secondary school and discovered that the Hausa boys were always failing. The medium of education was English. Though the boy discovered that there's a problem. It was an Hausa boy. He started teaching them in Hausa. After the first exam, they came first. The problem is that they didn't understand what they were being told in English. Now, there's one thing we have not declared. Learning English and teaching in English. Is it the same thing? English is a subject. But the language your teacher uses. The late Professor Fafunwa, may he rest in peace. He started the secondary school in Ife. And the means of instruction from Form 1 to Form 5 or 6 was Yoruba. I said when they took WAEC, they scored A1 in English. English is just one subject. The children will go to class when there's English and study English. But when they do geography, mathematics, and they use Yoruba to teach them, they score highly in all the subjects. They wrote the exam, but the difference I'm making is this.
You go to school, English is a subject. You learn it, abi. But the medium of teaching you is your native language. Will you understand it? The question I want to ask you, do you know any, I think I've raised that question. Tell me any nation in Europe that uses English to teach their children. The Germans, do they teach in English? The German children take English in school. But the medium of teaching, of explanation, of letting the children know what they know is their native language. So what I am saying is this. You go to English, you have mathematics, the teacher will teach you and go. You have geography, you have biology, chemistry. What we are saying, the teacher must use Yoruba to teach you all those disciplines. But you go to English, you must speak English and you take the exam in English. So the difference is that asking you to have English as a subject is different from saying using English to teach you all subjects. Because the explanations in your language will make you understand more. So, let us go back. To educate a child is to make her have knowledge and wisdom. Knowledge and wisdom given to you in your language sticks better. You understand? That does not mean you should not take exam in English as a discipline. The question I'm asking you, Moremi Girls' School, the experiment was successful. The children did well in English. They did well in all disciplines because Yoruba was used. Why did we stop it? They are not doing it anymore. Why didn't we make sure that today, when you have secondary school, I'm not saying you should not read English books, but teacher to explain to you what this means. Let him use your language. That's my problem. We can speak English, but education is to transmit knowledge, wisdom, and capacity. Now, there's a fundamental question now. You have gone to the University of Lagos, BA Honours Philosophy. Please, what does it qualify you to do? BA Honours Philosophy. What does it qualify you to do? BSc Engineering. What does it qualify you to do? BSc Accounting. Let me tell you, when you do accounting at the University of Lagos, BSc, you are a clerk. When you go to Yaba College of Education and do BSc Accounting, you are an accountant. The universities are for learning theories, no practical. So when you go to the university and you have a certificate you are holding, the question is, what does it qualify you to do? So if I want to employ you, I want you to do something for me. What can you do? I have a friend, we were in the US together. He did the MSc Political Science. He wanted to wait and do PhD. So he went to the factory to work. They said he can come tomorrow. He came the next day. They gave him envelopes to fold. After one day, he went back. He said, I cannot do that job. They said, why? He said, I have MSc Political Science. What does it qualify you to do? Your children are out today with certificates. What can they do? They cannot service their car. They have certificates because they can memorize Plato and Karl Marx. Who needs Karl Marx? I can employ you to sell my books. Karl Marx is not going to tell me how to do it. Now, education is supposed to function. Knowledge and wisdom to sell, knowledge, nothing. So literacy is what I'm going to do in the university. Education that is not relevant to giving you the capacity to manage affairs of your life and the environment. The vulcanizer is better. The tailor is better. The biscuit maker is better. He has no certificate. What can you do? TV. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ Professor Sophie Olúwọlé fún àwọn ọ̀rọ̀ ìṣítí wọn. Ìwé wọn Socrates and Ọ̀rúnmìlà wà fún títà. Ẹ lè kàn sí Professor Sophie Olúwọlé lórí 080-3587-4876
tàbí kẹ́ ẹ kọ̀wé sí wọn lórí stefacard@yahoo.com. ẹ ṣé púpọ̀. ΟpómúléróTV. Inú mi dùn láti sọ fún yín wípé àjọ tí ó mójútó ètò ìlera lágbàáyé ṣe ìpèsè owó iyebíye fún wa wípé kí a fún ìlú yìí lórí ibi tí a ń lò fún ilé ìwòsàn yìí. Owó iyebíye. Bẹ́ẹ̀ni. Ẹ máa lọ ọ̀tá. Ẹ bọ́tà. Ẹ̀la, báwo ni? Ṣé ẹ̀dọ̀ tí róye adé tuntun? Wò ó Mákinwá, mi ò rò pé ọmọ òun sì ń bọ̀ wá bá a ṣeré yìí o. Yóò sì dá kí o tètè wá wọ̀rọ̀ kan fi ṣàdá. Bàbá Èké, ń gbọ́ ẹ̀bùn ńkọ́? Èèyàn gbọ́dọ̀ kóró ẹ̀ níwájú ọba. Èmi ti pín sáà létò kéékèèké. Bàbá Èké, Kábíyèsí. bọ́ ìlẹ̀kẹ̀ ọrùn àti ti ọwọ́ rẹ fún mi. Ìlú ló fi mí joyè, ìlú ló lè rọ̀ mí lóyè. Mo ní kó o bọ́ ìlẹ̀kẹ̀ ọrùn. Ẹ ò lè bá fún ìlẹ̀. Mo fẹ́ rí Ọláàfin mọ́. Ẹnikẹ́ni tó bá jẹ́ pé òun tako orí adé yóò hun ẹ̀ńtọ̀ ni. Baálẹ̀ àbí olórí tá a bá ká ìwà àbàjẹ́ mọ́ lọ́wọ́. Dandan ni kí a fi mú ẹ̀ gborí. Ní ìlànà òfin kábíyèsí. Ẹni tí ò bá gbọ́ tèmi, mo ṣetán láti rọ̀ lóyè. Kábíyèsí, èmi ààrẹ Oníkòyí tó ju ọba àbòmí lọ. Ẹ lè rọ̀ mí lóyè. Ṣé lóòótọ́ ni mi ní pàdánù ọmọ inú mi bí mo ṣe pàdánù pẹ̀lú mi? Ní agbára Ọlọ́run, o ò tún ní pàdánù ọmọ kankan mọ́ láyé. Àyẹ̀wò ẹ̀jẹ̀ rẹ ti jáde. Ó dẹ̀ jẹ́ bẹ́ẹ̀ ni. Kì í ṣe òpin ayé. Ifá ní ká kí gbogbo wa pa kú oríire o. Ifá ní ká sọ fún arúgbá wípé kó má bẹ̀rù kó sì má fòyà kankan. Ifá ní ìrìn àjò wa ọdún yìí á dára o. Ifá ní kó má túraká kó sì má máa bínú púpọ̀ nítorí agbára tí Olódùmarè fún ọ. Ifá ní kó má kó àwọn ọ̀dọ́ pàápàá jùlọ àwọn obìnrin mọ́ra fún ètò ìlọsíwájú. Arúgbá rúure, arúgbá sì sọ re o. Ẹ jọ̀ọ́, adé tuntun mo bèrè. Kò sí nílé ó ti lọ sáàfin. Ọdún ti bẹ̀rẹ̀, àwa náà mú wa. Adé tuntun ló wá, adé tuntun. Bẹ́ẹ̀ ni, adé tuntun ló jẹ́ káwọn ọlọ́pàá ráwọn ọmọ náà gbà á lẹ̀. Sọ ò mú lọ ni. Èmi àti àjọ wa padà wá ń bì. Àṣùlẹ̀ tètè òwe, àṣùlẹ̀ tètè wá. Ìyá wa ló ṣe pa owó àṣùlẹ̀ tètè. Àṣùlẹ̀ tètè òwe, àṣùlẹ̀ tètè wá.
ọmọ àgbọn búláńlá ṣòwò ilé mi mo jókòó sí ọ̀dẹ̀dẹ̀ mi mọ̀mọ́ wá o ire gbogbo kọ́mọ wọ́tọ̀ wá wá òkúrọ̀ kẹrẹ̀rẹ̀ wọlé bọ̀ wá báwo. ire wọlé bọ̀ wá. ẹ kú kalẹ̀ o. ẹ gbọ́ ẹ̀yin ènìyàn mi lónìí ọdún kí ló ń tó ń ṣẹlẹ̀ kí ló ṣẹlẹ̀. bàbá ọmọbìnrin ò lórúkọ tiwa ṣé yìí ò gbọ́ pé àwọn gbọ́mọgbọ́mọ gbé ni ọkùnrin mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ló ṣe ṣàkàṣàkà. ó ti wá jẹ́ tẹ́ ẹ̀ ti sọrú olé ìtẹ́lẹ̀ tó wá jẹ́ lónìí ọdún gángan kí ló dé. ẹ ní sùúrù ẹ má jẹ́ aláàgùn jìnnà mo ibà ọmọ fúnra ara ẹ̀ wà níyìn ẹ jẹ́ àpè kábí léèrè kó sì ṣàlàyé bó ṣe jẹ́ gan fún wa. ń gbọ́ wàá ṣàlàyé bọ́rọ̀ náà bá ṣe jẹ́. mo fẹ́ mú mi. kí wàá ní àrídájú. ìyá wa gẹ́gẹ́ bí àgbàlagbà nínú ìṣẹ̀ṣe ǹdẹ ẹ bá ní mú ọmọ yìí wọlé kẹ́ ẹ lọ bá ní yẹ̀ wò ká lè rí àrídájú. wo ìgbà kankan ò lè ṣẹlẹ̀ ń bí ilé ni kò lè rúgbà kan ń bí ilé ni. adébáfún tó ní í ṣe tó rò pé èèyàn ló ń ṣe òun ọ̀rọ̀ yóò ké gúngún ọ̀rọ̀ yóò kórìíṣà alábàwá yẹ̀ ní lọ́rọ̀ kan o. àti ẹ̀sìgbọ́ tèmi ṣùgbọ́n bá a ṣe ń wo yóò lè jẹ́wọ́ ló máa rúgbà o. èmi ìgbà kọ̀ ike ni wọ́n sọ pé mi gan-an lè dá gbéga wa ká tó sọ pé màá rúgbà. ò tún lè rúgbà. màá rù. àrógò. ẹ jẹ́ kọ́jú bẹ̀rẹ̀ arúgbó àwa rèé. ẹ dákun ẹ má jẹ́ kí ilé ìjọsìn tí ẹ fẹ́ kọ́ kó jìnnà sí ààfin torí kí èmi pẹ̀lú àwọn èèyàn mi lè máa wá bá yín jọ́sìn ní gbogbo ìgbà. ẹ ṣeun kábíyèsí à ń mú àwọn òṣìṣẹ́ wá láìpẹ́. àwọn wo lẹ fẹ́ gbé iṣẹ́ àgbàṣe àti kọ́ ilé ìjọsìn ọ̀hún fún. a ò tí ì ní ẹnikẹ́ni lọ́kàn. ẹnikẹ́ni tẹ bá fẹ́ gbé fún ẹ jẹ́ kí n mọ̀.
kábíyèsí wọ́n mọ̀ ti mú arúgbádé àti àwọn ìjòyè. kí wọ́n mú wá ṣe ẹ̀yẹ wa lọ sí kí wọ́n wá ṣe. fọtọdún iná ni. nígbà bá yá wọn ó mú arúgbó àwọn lọ. mo ti ní kí a máa mú tí ọba ṣe tèmi wá bá mi mọ́. ẹ̀sìn méjì tí òfin gbà lèmi náà gbà ní ìsìn. bẹ́ẹ̀ bàbínú sí dáhìn àti ìjòyè ẹ̀sìn dọ́dún wọn lọ náà ẹ fà wọn ọ̀dàlẹ̀ ẹlẹ̀. àti ọ̀dàlẹ̀ àti mọ̀dàrú kí ìyàtọ̀ wọn. ọ̀kan náà ni. àwọn agbófinró ṣẹ̀ṣẹ̀ kúrò lọ́dọ̀ mi ni. kí wọ́n lọ ṣẹlẹ̀. kí ló dé tó sọ fún mi pé àwọn oníṣègùn èbó wọn sanwó. torí tí náà ní gbogbo tí mo gbà ó wà ń tọ́jú fún yín. ọgbọ́n nǹkan. ó wà ń tọ́jú fún yín. bàbá igoro ṣẹ́rí kó lè ní ṣẹ́rí bẹ́yìn gan-an lẹ́ ń bọ́ba ló jẹ́ káàkiri ṣé ọba ran ikẹ̀ bóun mójútó wò lórí. lẹ́nu ẹ̀ sọ̀rọ̀ bàbá ẹ̀ ní bá sọ̀rọ̀ ìwọ tí òjò ẹ̀sìn ẹ̀ ti sú báyìí ọmọ àtó rọ̀. ọ̀rẹ́ ìṣe ẹ̀dá kan gbogbo tí ń ṣe torí tẹ́ náà. olóyè kò sí fòyà kẹ́ẹ̀kan dọ́gba wa kẹ́ẹ̀dẹ̀ ṣàlàyé nǹkan tẹ́ mọ̀ náà rọ ni ẹ̀dẹ́ máa bọ̀ nílẹ̀. ṣé gbogbo nǹkan tí mo ṣe níta fẹ́ fi sá fún mi rè ẹ ṣé o. ọ̀gbẹ́ni kọ́ra ilé ẹni ṣèjọ. jẹ̀kúdú jẹ̀rá olè. àsìkò tó báyìí Oníkòyí fẹ́ bá gbogbo wa sọ̀rọ̀. mo kí gbogbo ẹ̀yin ènìyàn mi o àṣeyí ṣàmọ́dún àwa tí a ṣe ọdún yìí la tún máa ṣe ọdún tó ń bà tọ̀pọ̀lọpọ̀ ọdún sí mo kí àwọn baálẹ̀ àwọn olóyè mi mo kí àwọn oníṣègùn òyìnbó mo kí àwọn oníṣègùn ìbílẹ̀ mo kí àwọn oníbalé mo dẹ̀ tún kí àwa tí wọn ò ní bá ń lé mọ́ láéláé. wọ́n ní tí ojú bá farabalẹ̀ á rí i mú
ẹ jẹ́ ká túbọ̀ ṣe sùúrù sí i. Mo fẹ́ kí a di ara wa mú ṣinṣin gẹ́gẹ́ bí òṣùṣù ọwọ̀ nítorí wípé àgbájọ ọwọ́ la fi ń sọ̀yà àjèjì ọwọ́ kan kò gbé gbádórí. Ìlú yìí ò dẹ̀ ní bàjẹ́ kò ní túmọ̀ wa lórí. Àwa ara wa la jọ nílẹ̀ yìí kò sẹ́ni tó fẹ́ lé wa kúrò ń bẹ̀. Ọkọ̀ yóò. A ní ṣìṣe. Ìwọ ló ní ohun tó bá wù ọmọ ló fi kú rẹ ṣe. Ẹ bá wa tọ́jú ọmọ. Àwa ò pé ẹ má yà lè mọ́ o, ẹ bá wa tọ́jú ọmọ. Kábíyèsí. Ẹ̀kan lámà ni ọ̀rọ̀ ọmọkùnrin jẹ́ fún gbogbo àgbáyé. Nǹkan tí ò yé mi nínú ọ̀rọ̀ náà ni pé kí ni wàhálà tí a wá kóra wa sí níbí? Kábíyèsí, oríire ńlá gbáà ló jẹ́ fún gbogbo aláwọ̀ dúdú. Oríire kí ni? Wá jókòó jókòó. N tí mò ń wí ní sí kí báwo lè tó ṣe lọ sí ṣé tòótọ́? Bẹ́ẹ̀ ni kábíyèsí. Ìwé ìrìnnà yín rèé àti àwọn ìwé yòókù tó wà fún ìrìnnà ló wà níbí. Bẹ́ẹ̀ ni mo ti bá yín pè àwọn tó ń ṣe àmójútó ilé yín lọ́hùn wípé ẹ̀ ń bọ̀ àti pé kó bá yín ṣe àmójútó ilé náà dáradára. Níṣẹ́ ló dàbí kí èmi náà ti dọ́hùn báyìí. Àwọn owó tabua tí a kó pamọ́ sí ilé wọn ní òkè òkun, ilé ìfowópamọ́ wọn, kí ni ìwúlò rẹ̀ tá a bá ná? Kò sí kábíyèsí, níná lówó. Tí a bá ní tanra wa jẹ, ó tó àsìkò tèmi náà ó lọ kí n lọ tọ́jú àwọn ilé iṣẹ́ mi lọ́hùn. Mo kú ti bá yín wẹ́ni tí ó mọ̀ ṣèlú fún yín, wọn ò sì kúkú mọ yìí mí. Bẹ́ẹ̀ ni kábíyèsí, ó kàn jẹ́ wípé àwọn oúnjẹ tẹ́ ẹ fẹ́ràn lè má sí lọ́hùn. Padà, ta ló sọ fún ẹ bẹ́ẹ̀? Oúnjẹ wo ló ń wá lókè òkun tó lè rí? Iyán àti ọbẹ̀ ẹ̀gúsí, ẹmu ògidì, ẹja tútù aláta ṣúẹ́. Àtàwọn ọmọge tó dojú ń pèsè tí Ọlọ́run ọba tó parí ẹ̀wà sí lára, tí wọ́n kó síwájú tí wọ́n tún pọ̀ sẹ́yìn. Ọ̀kàrí ọmọ yìí. Bèrè ọmọ wa parí ẹ̀kọ́ ní yunifásitì lọ́dún yìí. Ṣé mo tiẹ̀ ti gbà wípé mo fẹ́ sọ fún ẹ pé gbàrà tí n bá parí báyìí mo fẹ́ dá iléeṣẹ́ kan sílẹ̀ tá a máa ṣe àmójútó àti ìlọsíwájú àwọn obìnrin pẹ̀lú tàwọn ọmọdé. Èmi náà lọ́wọ́ sí i, ó dà bẹ́ẹ̀, ṣùgbọ́n nǹkan kan ò gbọdọ̀ dá àjọṣepọ̀ èmi àti ẹ dúró lọ́wọ́lọ́wọ́ báyìí o. Ẹ̀yin ọkùnrin, ojú ti lè kan yín jù. Ọgbọ́n ṣe kó gbogbo ẹwà jọ sójú kan náà kì í ṣẹ̀bi mi. Adétutù, kí n tó rí ẹ sójú ebi ìfẹ́ ti ń pa mí tó gbẹ ìfẹ́ rẹ̀ sì ń gbẹ mí. Ṣùgbọ́n láti ìgbà tí mo ti rí ẹ ni mo ti yó pámúpámú. Wá dúró náà, kankan ló kù tó wò bá ti lè mú
ΟpómúléróTV.